Ìjà. Ìjà. Níbo? Nílé Gbádéwáyé, òun àti àjòjì ilé àtùpà. Kò sì mọ wò ó. Olúfòfò ayé ti sọ̀rọ̀ ìjà yìí ti pẹ́. Wá dákun. Gbádéwáyé. Àjòjì ilé àtùpà. Dákun, níbo lọ̀rọ̀ wọn ṣe gbà kan wá? Kò kàn wá. Àmọ́ inú ayé náà la wà. Bẹ́ẹ̀ bá wà nínú ayé. Só sì lọ bá wọn parí ìjà. Só lọ bá wọn parí ìjà. Ó bẹ̀rẹ̀ ti ẹnu. Ọ̀lẹ́bí olófòfò. Mọ̀ọ́kàn, a ní o máa ṣe sùúrù. Bí ìjà ṣáà ní gbogbo ìgbà. Ọkàn lè kọ́. Kọ́lọ́gbọ́n ayé ó sá fún aráalé rẹ̀. Torí àwọn gan-an ni kó tẹ́ pani. Kò rọrùn kájòjì ó méde àṣà nínú sáàsùn ọbẹ̀. Aráalé ẹni ní ìkógun jà ní Àtùpà. Mo sì fura náà o. Aṣẹ́níṣe l'Àtùpà fẹ̀jẹ̀ sínú tí ń tutọ́ funfun jáde fáráyé. Kí wọ́n lè rò pé èèyàn rẹ ni. Kò burú. Àmúdẹ̀yìn ìgbín ká tó fi kára wọn òkòkò. Wọn ò jiyàn òkú mi o. Tí ẹ̀mí mi ò bá bọ̀, kò sẹ́ni náà tó lè gbé Ìyábọ̀ wáyé kúrò lákàtà mi. Gàgá ni orúkọ èmi sì ní ìbòjú tí Elédùmarè lò láti sóòkùn sínú ayé yín. Mo sì fẹ́ kí n tí ò yé ọ kó yé ọ lónìí nípa ayé tó wà. Sórí àpáta tí o gùn tó fi sá sí ayé yìí, ó ní ààlà ayé yìí àtayé tó lọ. Orí àpáta yìí gangan ni Ìyábọ̀ wáyé gùn tó fi já sáyé ọdún. Ibo àwọn ajá sí. Ibo mo já sí. Ibo mo wà yìí. Olódùmarè wá ṣàánú mi.
àbí àti a gbọ́ pé mo sọnù sínú ayé. Bí mo ṣe ta sí agẹrẹgún òye mi. Àánú ayé wọn ní bẹ́ńtọ̀ sí. Àánú ayé wọn ní bẹ́ńtọ̀ sí. A ní bẹ́ńtọ̀ sí. Bó làpáta ṣe dáhìn yìí. Ani bentosi. Àánú ayé wo ni bentosi. Àánú ayé mama tinu. Èmi Ìyábọ̀ ayé ni. Mama tinu. Ẹni tó bá wọlé Èdùmàrè wọlé mọ́ pọ̀ náà tí ẹni àgbò fi sọnù yóò mọ̀ sí fún ìgbà àti ọ̀rẹ́ ìwé gàgà sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀bùn tí Elédùà fún Ìyábọ̀ wáyé gbogbo tó bá ti rò báyìí òní ọmọ wá sí wọn. Mo mú wá já sí báyìí. Mo tẹ́ mọ̀ bí mo fẹ́ gbà gan. Gbogbo àwọn èèyàn tí ń bẹnu ayé yìí gbogbo ọlọ́rẹ̀ wa bẹ́ẹ̀ ni tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀ ayé rẹ̀ wá pọ̀ àmọ́ mi ò fẹ́ o bẹ́ẹ̀ ni ó ti múra ó rẹwà pọ̀ òun àwọn ènìyàn ó wù mí kí n dàbí wọn àmọ́ irun orí wọn ò fẹ́ mi ò fẹ́ irun orí wọn ṣùgbọ́n rẹwà. Àmọ́ ká mọ́ pààrọ̀ ayé yìí rẹwà ju ayé tiwa lọ. Ẹ̀gbọ́n mi ṣé ẹni tó jókòó yẹn ni ṣé ẹ̀rí bó ṣe rí ni kò dúró yẹn rú fún bàbá yìí. Títí kí ló máa ń ṣe é gan-an kí ṣe gbogbo nǹkan tí ojú bá rí lè máa ń sọ pé sọ́ńtò nínú ènìyàn tó lẹ́nìkan ti sanra sí i lóòótọ́ kò múra bíi tiwa ṣùgbọ́n bóyá àwa náà ò jọ ìyẹn dáadáa lójú ẹ̀ báyìí ṣé wọ́n mọ̀ Títí ní jẹ́kẹ́ni rẹ dúró máa jẹ́kẹ́ni rẹ dúró ọlọ́mọdé kàgbàpọ̀ ẹnu. Àmì o. Ọmọlúwàbí kí ló dé tí wọ́n nìkan dúró sínú ọ̀rùn tó mú gangan báyìí. Kò sí kankan. Ibo ló dà? Mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ṣé kò ní burú kò ní bàjẹ́ tí bá ní kí n gbé ẹ síwájú? A dára fún ẹ. Bó wá ni? Àwọn ọ̀rẹ́ náà kọ́. Torí pé ẹ̀mí Ìyábọ̀ wáyé ó ti kúrò ní ayé yìí
ń ló fi dùbúlẹ̀ àìsàn. Ìyàbọ̀ ayé. Ọkọ mi. Kú iṣẹ́ o. O ṣeun lọ́wọ́ rẹ̀. Gbádéwáyé. Ọkọ ọ̀sà. Ọ̀sà. Ṣé òun ò gbé pọ̀ mọ́ omi tí mo gbé wálẹ̀ kan ni? Wọn ò rí ń bí o. Ó dà, mo ń bọ̀. Ó dà. Ṣé wọn kọ mi? Ìyàbọ̀ ayé! Ìdí! Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́. Ọmọ ìlú wo ni Yétúndé àti pé àwọn wo lòbí ẹ̀? Àwọn méjì ni àwọn òbí wa bí. Èmi jẹ́ ní àkọ́bí. Ọjọ́ burúkú ni ọjọ́ tí a rìnrìn àjò. A lọ ìrìn àjò lárí. Èmi nìkan mo wà pẹ̀. Ọkọ̀ ìjàmbá ìdẹ̀ lágbára tó jẹ́ pé ọ̀sẹ̀ kan lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí lèmi gbọ́ tó mọ ohun tó ṣẹlẹ̀. Mi ò rí bàbá mi. Wọ́n ní màámi bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àbúrò mi gò mú orí bọ̀. Ó wá gbé mi nìkan ṣoṣo. Sórí àròkàn tó ń sọ yìí ló ń fa ẹkún àsundà. Àmì sì ìbéèrè àwọn òbí rẹ láti pa ẹ́ lẹ́kún. N kò fẹ́ mọ̀ wọ́n kí n lè ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ ni. Ẹ ṣó wá rí láti wákàtí lọ. Wọn ò ní béèrè ń pa wọn mọ́. Mo sì fi ń dán lójú pé màá ṣe bí ìyá, màá ṣe yé bàbá fún un. Gàgà ẹ ṣe rí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe pátápátá ló yé mi, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, èmi nífẹ̀ẹ́ Yétúndé gan-an. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fẹ́mi ni pé ètò wo ni mo lè ṣe tí màá fi gbé kúrò láyé tọ̀dọ̀ yín lọ sí ayé tọ̀dọ̀ tiwa. Òpópóláyé ayé olókun àti bàbá ní sánmọ̀, kò sẹ́ni ó mọ bí Èdùmàrè forí ẹ̀ sọ̀lẹ̀ sí. Ayé kẹnú, ayé fẹnú, bẹ́ẹ̀ Olódùmarè láyé kéré. Òun ló yé o. Mo rí àfihàn ojú lórí àpáta yìí tó túmọ̀ sí ààlà ayé wa yìí sáyé ibòmí.
Olódùmarè tó rẹ o, ọba tó mọ nǹkan fi pamọ́ tẹ́nì kankan ò tó wá, tó rẹ o Ọlọ́run. àmọ́ ọmọ jẹ́ kí Ìyábọ̀ wà lẹ́nu nítorí ó ní iṣẹ́ pàtàkì láti jẹ́ fún ẹni àná mi láyé tó lọ. Ìyábọ̀ wáyé nù nítorí ó fẹ́ lọ bá ẹni àná ayé rí. Afinimọ̀nà sósì mọ ohun tó ń sọ. Àdìtú ni iṣẹ́ Olódùmarè nù. Ṣé wo mọ̀ wípé òmùgọ̀ tó pé apèrè lọ sódò tẹ́ ẹ rò pé kò ní lè pọn mi wálé yóò pọn wálé tí kankan ò sì ní kánlẹ̀. Iṣẹ́ Olódùmarè nù. Mọ́ gbẹ̀mí kọ́ lọ Olódùmarè o. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ kò gba ìrònú sí náà ni. Mo mọ̀ pé kò sọ ohun tí ò lè ṣe. Àfẹ́yí tí ò bá fẹ́ ṣe ló kù. Àtùpà ìmọ́lẹ̀ Olódùmarè yóò yí ọ dáadáa nígbà tó bá dé ìkóríta àlàyé. Ìkóríta àlàyé. Olófòfò ayé bó lára. Mo wà dáadáa. Mo fẹ́ pè yín sákìyèsí kan. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí èèyàn pàtàkì tá a jẹ́ nínú ayé ẹ máa fi ọ̀rọ̀ lọ àwa náà. Ẹ máa fi ọ̀rọ̀ lọ àwa náà. Ẹ kú mọ̀ pé bẹ́ẹ̀ sọ fún wa àá gbọ́, bẹ́ẹ̀ sì sọ fún wa àá gbọ́. Ẹ máa fọ̀rọ̀ lọ àwa náà. Ẹ já mọ̀ nípa nǹkan tí bá ń ṣe yín, ẹ já mọ̀ nípa ìṣòro ayé yín. Kí n máa fọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ni. Jọ̀ọ́, èwo nínú ọ̀rọ̀ ìgbésí ayé mi gangan ni ó yẹ kí n fi lọ o. Ẹ ṣe ọ̀rọ̀ nípa Ìyábọ̀ wáyé àìsàn tí ń ṣe òun gangan mo fẹ́ mọ̀. Mo mọ̀ pé ibi tó ń bọ̀ ni. Mo kàn mọ̀ọ́mọ̀ fẹ́ kó sọ kó tẹnu ẹ jáde ni. Kémi fi ọ̀rọ̀ àìsàn tó ń ṣe Ìyábọ̀ ayé kí n fi lọ́wọ́. Olófòfò ayé. Ìmọ̀ràn rẹ dà. Èmi ò ní tẹ̀lé. Ó rọrùn fún ọ láti gbà mí nírú ìmọ̀ràn, kò rọrùn fún mi láti gbà. Tí àsìkò àti fi ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ńlé mi bá tó láti fi lọ olófòfò ayé, wọn ò jẹ́ ó gbọ́. Ó dà. Ṣé ẹ ti rí báyìí? Ó là pé wọ́n sí kọ̀rọ̀ nísìn. Wọ́n sọ ọ̀rọ̀ ayé wọn fún wa. Ọ̀gbọ́. Sórí, èyí tí wọ́n ẹ̀sẹ̀ gbọ́ lẹ́nu. Bí lọ sọ fún ọ̀rẹ́ mi mọ́kàn àtayé lẹ́wà. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n gbọ́. Ó ń bà. Àgbàgbà mọ̀ sí dẹ̀rù jẹjẹ, jámújámú ti rù ká máa lọ. Àgbàgbà mọ̀ sí dẹ̀rù jẹjẹ, jámújámú ti rù ká máa lọ. Ó kàárẹ̀, ọ̀rọ̀ yìí kàárẹ̀, ó kà gbàgbà. Ọlọ́run ló fèrè fún Gbadéwáyé yìí. Kò sóògùn kò sóúnjẹ, bó wà láàárín ó ṣe gbádùn. Wo ń gbọ́ lọ ilé ìwòsàn tá a bá ti délé. Ṣàpẹ̀lẹ́, ṣàrọ̀ra, rọra. Lucifere, ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo sọ pé ó ń ṣẹlẹ̀, tí mo sì mọ̀ pé láì sọ fún ọ gan-an gbogbo ẹ̀ lórí,
ẹ̀yin ló kọ sí mi ò sọ nǹkan kan. Òun fi mí rẹ́rìn ni. Ẹ̀rín lẹ́yìn kí n máa fi ọ́ rí. Mo sọ̀rọ̀ fún ọ kó dànù. Mo kì ọ́ nílọ. Ó fi etí palàbà. Nínú ayé yìí gangan, ọ̀rọ̀ mélòó ni mò ń sọ tó fi sọ pé mo parọ́? Ẹ kì í ṣe pé mo ló parọ́. Ó dà yá gbà pé ọ̀bẹ gọmọ lọ́wọ́ mo sì ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ní kòríta ibi tá a wá dé báyìí. Kí ló rò pé mo lè ṣe? Ẹ̀mí mi ń bọ́ lọ. Kí ló ṣe? Kí ló ṣe àbí? Tá a bá gbálé, tá a gbáta, kí la máa ṣe? Àtànlá darí ẹ̀ sí. Ìyábọ̀ wáyé ti dìdọ̀tí. Kẹ́ ẹ kó báyìí. Kó lọ kó dànù lókù. Kí n kó dànù? Bí bẹ́ẹ̀ kọ́, yóò burú ju gbogbo ohun tó ti rí tẹ́lẹ̀ lọ. Lọ́ní ẹjẹ́ ní kẹ́kọ̀ọ́ bí lọ́dọ̀ bíbí kúkú jẹ́lẹ̀. Bí bọ́bọ́ mẹ́nìyàn bù bọ́ mẹ́lẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ́rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ọmọ ènìyàn lọ́kọ̀dá lẹ́sọ̀ mẹ́lẹ́yẹ mẹ́lẹ́yẹ bínú pa mẹ́nìyàn bínú pa mẹ́lẹ́yẹ. Olóòtú sá ọ̀rọ̀ àìsàn olóòtú wẹ̀ ọ̀rọ̀ ẹ̀wùrì sẹ́nu wúyẹ́wúyẹ́wúyẹ́ bí kókókó lákọ̀lákọ̀. Adìrẹ́ bọ̀ àkápò jígún dẹrù lẹ́nà rẹ̀ yún. Ajogungun pọ́nkẹ́lẹ́ bàbá nílọ nílọ. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Jámújámú ti rù ká máa lọ. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Jámújámú ti rù ká máa lọ. Ó kàárẹ̀, ọ̀rọ̀ yìí kàárẹ̀, ó kà gbàgbà. Lọ́ní ẹjẹ́ ní kẹ́kọ̀ọ́ bí lọ́lọ́gọ̀dọ̀ bíbí kújẹkújẹ tẹ́lẹ̀. Bí bọ́bọ́ mẹ́nìyàn bù bọ́ mẹ́lẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ́rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ọmọ ènìyàn lọ́kọ̀dá lẹ́sọ̀ mẹ́lẹ́yẹ bínú pa mẹ́nìyàn bínú pa mẹ́lẹ́yẹ. Ẹ tún ti rí nǹkan. Mo rí nǹkan tí mo rí mo rí irú ẹ̀ rí lájọ́ ọmọ tí rí nǹkan. Kí lẹ wá rí? Nǹkan ńlá ni. Níbo lẹ wá ń lọ? Jẹ́ kí n lọ rèé jíṣẹ́ tẹ́lẹ̀ dáná mi bí n bá jẹ ọ̀run ó mú mi. Èyí tẹ́ jẹ́ lánàá kí lẹ rí gbàbọ̀ ń bẹ? Kò lè yí ọ. Kò lè yé mi. Lọ́ní ẹjẹ́ ní kẹ́kọ̀ọ́ bí lọ́lọ́gọ̀dọ̀ bíbí kújẹkújẹ tẹ́lẹ̀. Bí bọ́bọ́ mẹ́nìyàn bù bọ́ mẹ́lẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ́rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ẹnu ayé ẹnu àwọn ìyàwó mi o. Olóòtú sá ọ̀rọ̀. Ìyàwó ayé ìyàwó ayé tí a bá rí ìyàwó ayé ìyàwó ayé ìrírí ìyàwó ayé kí ló ṣe ìyàwó ayé ìrírí ta ló tó ìyàwó ayé ìrírí kò sí inú ilé. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Jámújámú ti rù ká máa lọ. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Ó dà ẹ mọ́ tẹ̀lé ẹjọ́ dà lọ kálukú wa ẹjẹ́ àdúró sí bùbá wa. Lọ́ní ẹjẹ́ ní kẹ́kọ̀ọ́ bí lọ́lọ́gọ̀dọ̀. ọ̀rọ̀ Gbádéwáyé àti Ìyábọ̀ wáyé yìí gan ó ti wá tojú sí mi o. Bí bọ́bọ́ mẹ́nìyàn bù bọ́ mẹ́lẹ́yẹ.
fún ọ pé ilé ọlọ́kọ̀lọ́kọ̀ ó sùn. Màrà Yétúndé, ilé ló dé. Ọkàn ló lè ṣàfẹ́rí inú ilé yìí. Ṣá máa rọrùn. Ìrìnàjò náà gùn díẹ̀. Ìsìlè sórí bí afẹ́fẹ́ rí báyìí ó ń fẹ́ ìtura yàtọ̀ sí ibi tá ti ń bọ̀. Jẹ́nu wá nǹkan àfọ̀ orí nǹkan rí. Nítorí oníjẹkújẹ ni jẹun lẹ̀ gbogbo nǹkan tó wà nínú ilé ló ti jẹ tán. Ẹ jẹ́ kí n wo ilé ìtajà tó wà ní pópónà bóyá máa rí nǹkan kéékèèké rà àti pé kí n ra oògùn díẹ̀ tó lè lónìí ní bọ́ọ̀nà. Ṣé wọ́n sọ fún ògùn kí màá mú ìyàwó mi dé? Ẹ ó ti wà nílé. Rárá èmi ò retí àlejò bẹ́ẹ̀ o. Ẹja lọ gbádùn ara wa náà kẹ́ tó mọ̀ bọ̀. Ẹ̀rọ ẹnìkan kan wọ́n ti wà kiri ẹ má wà kiri. Ẹ jẹ́ gbádùn àsìkò iná. Ìyàwó mi àtàtà. Arẹwà ọkùnrin, ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ mi mọ̀ bóyá mo lè tẹ̀lé yín lọ síbi tí ẹ̀ ń lọ tí kò bá ní mú palára wá fún yín. Tẹ̀lé mi lọ bẹ́ síbi ẹ̀wọ̀n ló bá wò. Ṣébi tá à ń lọ papọ̀ ni? Arákùnrin mi ò bá yín já ẹ wò mí, iṣẹ́ ìrọmọ ni. Mi ò bá yín já kí n kàn tẹ̀lé yín jáde ni kò sí palára kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀rù palapàla wò lélẹ̀. Ọkùnrin mọ ọkùnrin máa ń pe obìnrin. Ewu tí ní kóbìnrin máa pe ọkùnrin. Ẹ wá gbọ́ o, èmi níyàwó lé mi ò ṣe rárá àdá o. Ṣé wàá sì fẹ́ràn burú ẹ̀ máa fi mọ́tò kan yín lẹ́sẹ̀ o? Kí wá ló ṣẹlẹ̀? Kí ló le tó báyìí? Ẹ kú o bẹ́ẹ̀ kí wá. Wá ló dé kí ló ṣẹlẹ̀? Mi ò mọ orí ìyàwó tán nílé tán ti wá ṣàpò. Kí náà wà gan pàápàá rádaràda. Ayé ti tó ṣọ́ọ̀bù lókè mọ́. Kíákíá rẹ̀. Yétúndé! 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 Ẹ gbà yín. Ẹ gbà yín. Yétúndé! Yesterday. Alanisha. Àmọ́ ilé yóò kì í ṣàlà lásán. Ìtọ́sọ́nà láti mọ nǹkan tó kù ni. Ọjọ́ tàbárí ibi níbi wọlé.
àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé. Ọmọ mi aládé táyé fi ń pè mí o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé. Ọmọ mi o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé. Ọmọ mi aládé táyé fi ń pè mí o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé. Ta ni ń rò tèmi fún báyìí ẹ́? Ọmọ ẹni kú sàn jọ ọmọ ẹni nù lọ. Àbúrò rẹ̀ ní àbúrò rẹ̀ lóko. Àbúrò rẹ̀ rìn àjò. Ẹlẹ́dàá mi máa fìyà jẹ mí o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé o. Ìyàbọ̀ wáyé. Lóòótọ́ àjọ bẹ̀rẹ̀ báyìí. Kò sí wí mí náà kì í ṣàfẹ́rí rẹ̀. Wọ́n mọ̀ pé ìrìn àjò tájọ́ tọ̀ yìí ò ní lópin. Àtijọ́ wédò. Ó dà pé mo ti tọ ọ̀nà débi tí ọ̀nà ti pín. Mo ti wédò débi tí ó ti dópin. Ìyàbọ̀ ayé o. Èmi ò rò pé ilé tẹ̀síwájú mọ́ o. Ó yẹ kí n lè ra ẹ̀mí ara mi padà. Kí ẹran tó ti já bọ̀bọ̀ àjá èyí tó wà lórí ìṣó. Tó bá délé kó kílé. Tó bá dọ́nà kó béèrè ọ̀dọ̀.
àwọn ènìyàn ayé yìí ọmọ pé n táwọn rò pé kò wúlò lọ́wọ́lọ́wọ́ àsìkò wúlò rẹ̀ ni ò tíì tó. Bàdé wáyé ó wá lọ fẹjọ́ lọ Lúsífẹ́rì, Lúsífà, Sátánì, Ìbílísì. Èyí wúwo púpọ̀. Bàdé wáyé kò yí ọ ní pé ò ṣe ní ṣáájú ẹkún àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Gbogbo ọ̀tọ̀kùlú pé bọ́ wọn ò rẹ́bọ àbámọ̀ ṣe. Àbámọ̀ lélẹ́yìí o, àbámọ̀ lélẹ́yìí o. Ní Yétúndé lọ bí kankan. Yétúndé tilẹ̀kùn. Tí kìí ṣe ìyàwó wáyé lè wá gbé. Ó ní Yétúndé. Wọ́n ní wáyé ti gbé o. Ó ti gbé lọ odò ayé o. Gbé lọ bọ́. Ẹ má jò gbé lọ. Odò ayé. Odò ayé bọ́. Odò ayé ọ̀nà bí. Odò ayé dà. Odò ayé dà. Ẹni ẹlẹ́ni. Kí ni ọ̀rọ̀ ìyàwó wáyé ṣe wá kàn? Kí ló fi kàn? Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ ṣe bá yọkọ́ mọ́ fẹ́ tútù ni kí ló dé tí ń fẹ́ gbígbóná sí mi lára. Ojú ọjọ́ yóò bá mi sọ̀rẹ́ kí ni ìgbà fẹ́ gbà lọ́wọ́ mi. Ọmọ mi Ìyábọ̀ wáyé o, Ìyábọ̀ wáyé ọmọ mi o, Ìyábọ̀ wáyé o. Odò lẹ́rí bí ilé ẹ̀gbin, odò mi lẹ́ka kún ilé ìdọ̀tí. Ṣùgbọ́n o, ohun gbogbo tẹ́yìn pè ní dọ̀tí kì í ṣe dọ̀tí. Wọ́n ń bẹ nísàlẹ̀ odò lọ́dọ̀ èmi, yeye ọmọ tí ń gbọmọ tí wọ́n ń jayé. Ẹ tún mọ gbélé iná bò. Wájú. Wájú. Ayé ló bàjẹ́ ni. Ayé ló bàjẹ́ ni. Olórí burúkú. Ògbóni. Àbó ti mọ̀ ni. Àbí ń sọ fún ni. Ẹnu mi kọ́ ọ̀fun tó bọ́nú àmọ́ ní fọwọ́ mi ṣàkàtọ̀ bóde. Ará mi dà, èèyàn mi dà, ṣé ó ń bẹ níbì kan, àbáyé pè sí kọ̀rọ̀, kọ̀rọ̀ ayé sàn ju tọ̀run, ẹ̀bí àbọ̀ pébò lóore. Ará mi dà, èèyàn mi dà,
gbé sí kọ̀rọ̀ kọ̀rọ̀ ayé sàn ju tọ̀run ẹbí àbọ̀ pébò lóore ará mi dà ènìyàn mi dà tó ń bẹ níbì kan àbáyé gbé sí kọ̀rọ̀ kọ̀rọ̀ ayé sàn ju tọ̀run ẹbí àbọ̀ pébò lóore. A wí fún wọn títí mo gbọ́. A sọ̀rọ̀ fún wọn títí wọn ò gbà. Bó bá ṣe pé wọ́n gbọ́ ni bóyá àbámọ̀ bára wa ní kòríta tá a wà yìí. Ṣebí ká wí fún ni ká gbọ́ ńlá wọlé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbà ńlá wọlé ìjẹ̀rò. Àwí ìfẹ́ àfọ̀gbà ní mú ní kọwọ́ àgárè bọnu. Tẹ́mi ẹ̀jẹ̀ ní kẹ́kọ̀ọ́ fi lọ́lọ́gọ̀dọ̀ fi bí tujẹtujẹ tẹ́lẹ̀. Bí bàbá ọmọ ènìyàn bù fọ́mọ ẹlẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ́rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ọmọ ènìyàn lọ́kọ̀dọ̀ lẹ̀sọ́ ọmọ ẹlẹ́yẹ bínú pa ọmọ ènìyàn bínú pa ọmọ ẹlẹ́yẹ. Olóṣù sá ọ̀rọ̀ àìsàn olóṣù wá ọ̀rọ̀. Baálé mi. Mo ń retí pé kẹ́ ti lọ sínú ayé láti lọ kéde kú Ìyábọ̀ wáyé ṣùgbọ́n ṣe lẹ kárí bọnú síbí tẹ̀ ń ronú kí ló wá dé. Ìyábọ̀ wáyé ikú rẹ̀ ti kéde ara rẹ̀ kò sílé tó máa dé ní gbogbo ayé yìí tó ní bá tí wọ́n ń ṣọ̀fọ̀ rẹ̀ lọ́wọ́. Ikú Ìyábọ̀ wáyé ṣe wá gba gbogbo ìlú kan wá. Púrọ́púrọ́ kú ó kú sọ sójú eérú. Ṣìkàṣìkà kú ó tẹsẹ̀ bá a rò. Sòótọ́ nìkan ló kú sínú pósí idẹ wọn fẹ̀yìntì àmúṣẹ́gi ìlẹ̀kẹ̀. Ìwà rẹ̀ tó wù láyé ló jẹ́ kó rí báwọn. Torí tá a bá ṣe láyé tá a bá lọ tán ni wọ́n sọ nípa ẹni. Ó wá ga Ìyábọ̀ wáyé. Ó mà ṣòro. Aya mi. Aya mi. Wọ́n dárò rẹ̀ jì. Bó ṣe wáyé tiẹ̀ bó ṣe yàn nù. Ọgbọ́n. Èmi ni ìṣẹ̀mí àkọ́kọ́ tó jẹ́ ìdọ̀tí nínú ayé tọ̀dọ̀ tí tó padà wúlò nísàlẹ̀. Èmi ni ìṣẹ̀mí ẹlẹ́ẹ̀kejì tó padà wúlò ju táyé tó ti wá lọ. Èmi ni Ìyábọ̀ wáyé ìṣẹ̀mí tuntun nísàlẹ̀ odò. Ẹ kú léwu. Káàbọ̀ sí ayé tèmi, káàbọ̀ sí ayé Olúwẹ̀rí. Yéé o. Tẹ́mi ẹ̀jẹ̀ ní kẹ́kọ̀ọ́ fi lọ́lọ́gọ̀dọ̀ fi bí tujẹtujẹ tẹ́lẹ̀. Bí bàbá ọmọ ènìyàn bù fọ́mọ ẹlẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ́rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ọmọ ènìyàn lọ́kọ̀dọ̀ lẹ̀sọ́ ọmọ ẹlẹ́yẹ bínú pa ọmọ ènìyàn bínú pa ọmọ ẹlẹ́yẹ. Olóṣù sá ọ̀rọ̀ àìsàn olóṣù wá ọ̀rọ̀. Ẹ̀wùrì sẹ́nu wúyẹ́wúyẹ́wúyẹ́ bí kókókó lákọ̀lákọ̀. Adíwá bó àkápò jígún dẹrù lẹ́nà rẹ̀ yún. Ajogungun pọ́nkẹ́lẹ́ bàbá ní lílọ. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Jámújámú ti rù ká máa lọ. Àgbàgbà mọ̀ sí dẹrù jẹjẹ. Jámújámú ti rù ká máa lọ. Ìyábọ̀ ayé ìrẹ̀ náà ni
Ìyá mi. Òun náà ni. Ládéwáyé. Ìyá wa. Ṣé wọn náà? Èmi ni. Ìyá mi. Tí ó sì kò sí nǹkan kan àmọ́ ìyá mi. Ẹ ṣe fi ọ̀rọ̀ tó dáa pa èyí tí ò dáa rẹ́. Ládéwáyé. Ìyá wa. Ẹlẹ́dẹ̀ àwọn tí ọ̀gá pa mí. Àtàwọn. Ó sì gbìyànjú o. Àmọ́ kò láforítì dópin ìfẹ́. Ládéwáyé. Ẹ̀mí mi ṣàmójúkúrò fún ọ. Ó ṣé. Ó ṣé. Ìyàbọ̀ ẹ. Ìyàbọ̀ ayé. Ìyàbọ̀ ayé. Lóṣù lórí. Wá. Dákun mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Látijọ́ tó ti wà tó ti ń rìn káàkiri. Ṣé o ò fijọ́ kan ṣoṣo oorun nǹkan tó ń ṣe yóò dáa ni? Èmi ò ṣe nǹkan tí ẹ̀ dá. Lójú tiẹ̀ ló ti jọ pé mò ń ṣe nǹkan tí ẹ̀ dá torí pé ọpọlọ ẹ bíntín báyìí. Nǹkan tó dáa lèmi ń ṣe. Ẹ̀yin ni tí mo bá ti fún yín nímọ̀ràn kẹ́ ẹ lo ọpọlọ yín kẹ́ ẹ rò dáadáa. Káàrò ọpọlọ wa. Káàrò dáadáa. Àbí ìbọn ìyàwó rẹ̀. Tí mo bá tún ìrìn àjò mi padà gbanú ayé yín, ẹ̀yin méjèèjì ni wọ́n dánwò. Elédùà ò ní jẹ́. Ojú Olódùà náà ní fi dán yín wò. Elédùà ò ní gbà fún ọ. Elédùà ò lọ ibì kan tọrọ Kéènì àti Ébẹ́lì fi ṣẹlẹ̀. Lómi ẹjẹ́ ni kankan fi lọ́lọ́gọ̀dọ̀ fi bí tujẹtujẹ tẹ́lẹ̀. Bí bàbá mi ènìyàn bù fọ́mọ ẹlẹ́yẹ. Wọ́n rẹ̀ nílé wọn lọ rẹ̀ múlẹ̀ nígbà ọdún kọ́rọ́kọ́rọ́ bọ́jọ́. Ọmọ ènìyàn lọ́kọ̀dọ̀ lẹ̀sọ́ ọmọ ẹlẹ́yẹ bínú pa ọmọ ènìyàn bínú pa ọmọ ẹlẹ́yẹ. Olóòtú sá ọ̀rọ̀, àìsàn olóòtú wá ọ̀rọ̀. Ẹ̀wùrì sẹ́nu wúyẹ́wúyẹ́wúyẹ́ bí kókó kọlákọlákọ. Adíwá. Àfinimọ̀nà. Àtùpà. Ìmọ́lẹ̀ Olódùmarè. Olóòfẹ́ sọ̀túnmọ̀ ẹni àná fún mi. Àṣà kì í dàgbà kọjá ohun tá a mọ̀. Bẹ́ẹ̀ ẹni àná ní ẹni tí Ọlọ́run gbé àdánwò lé lọ́wọ́ tó wá rí Elédùmarè
bí ẹni tí ò mọ tí ń ṣe yóò bẹ̀rẹ̀ sí ní ronú lórí àwọn àdánwò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbàgbọ́ rẹ̀ nínú Olódùmarè yóò bẹ̀rẹ̀ sí ní parẹ́ látara bẹ́ẹ̀ ìfẹ́ Ọlọ́run ọba yóò kúrò lọ́kàn rẹ̀ gbogbo nǹkan sí Elédùwà tó wá ní ká má ṣe pátápátá ní irú ẹni bí o máa ṣe látara bẹ́ẹ̀ ó dẹni ànúnú. ẹni àná. bí ayé bá yẹ wọ́n tán wọ́n á ṣe bí ọgbọ́n inú àwọn ló jẹ́ ká yẹ rọ̀gbọ̀n fáwọn bí ìtàkùn bá kọ́ wọn lẹ́sẹ̀ wọ́n á ṣe bí àsìkò ló gbé àwọn ṣubú wọ́n ti gbàgbé pé ọba kan bẹ lókè tó ń wá ṣiṣẹ́ ẹni àti tí ń bẹ nínú ayé wọn. ẹni àná káàbọ̀ àmọ́ má jẹ́ kó rin ìrìn àjò tó rin ni kó o lè mọ̀ pé olùdarí kan wà tí ń darí ayé ẹni a sì ní ọgbọ́n kankan láti pa mọ́fẹ́ rẹ̀ rẹ́ gbé ẹsẹ̀ rẹ̀ síbẹ̀. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹnìkan náà láàfin máa kọ́ ẹnìkejì lọ́gbọ́n. Ìbílísù. Àtùpà. Sátánì. Àtùpà. Lúsíférì. Kí ni gan Àtùpà? Èmi ti parí iṣẹ́ mi. Àwọn tí o kó jọ tó ń jọba lé lórí. Èmi ti dà wọ́n rìbá-rìbo. Kódà gan bí mo ṣe ń lọ yìí wọ́n tún wọnú ayé mi lọ. Mo tún fẹ́ lọ dà wọ́n rìbá-rìbo. Tí mo bá fi wá padà wá tí ò bá tù kan lọ lẹ́yìn mi. Ìwọ Àtùpà tó jẹ́ mọ́lẹ̀. Èmi òkùnkùn bírímù tó jẹ́ wípé àjọ takora wa. Tí mo bá padà wá màá sọ ẹ́ di èèyàn yẹpẹrẹ lọ́wọ́ àwọn tó jọba lé lórí wọn ò ní fẹ́ràn ẹ mọ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ ayé ń lọ nìyẹn o. Elédùmarè òkú bó ṣe ń ṣiṣẹ́. ìfẹ́ràn jí o ẹ̀làrọ̀ wá rọ́tún sáárọ̀ fàìrọ́tún sáárọ̀ ẹ̀wùrì sánú wúyẹ̀wúyẹ̀ bára bí kíkan bíbá fún àkàpọ̀ lọ́jọ́ tó kú pẹ̀lẹ́ lọ́jọ́ tó kú gbọ́dọ̀ kí gbogbo ẹjọ́ bí àbáwọn ní oṣù agbábọ̀ bẹ̀rù. ajá dúdú mọ̀rọ̀ gbé. ìjẹ́ kí ní ẹgbà mi lọ́wọ́. kàṣà ní yàrí ọlọ́dẹ. èmi ọlọ́dẹ gbọ́dọ̀ jẹ́rẹ̀. mo fẹ́ lọ sínú ayé tuntun mo ti parí iṣẹ́ láyé ìtìyín o.
gbogbo bó bá yẹ lẹ́yìn òun mọ tó ń ṣe. ẹ káàbọ̀ o ẹ pẹ̀lẹ́. báyìí mo ṣílẹ̀kùn ẹ dúró àpáta tó wà ìgbà wo ni gbogbo ìgbà yìí di báyìí náà. ìgbà wo nítorí o ti ṣáájú òun ló fi kẹ́yìn bí o bá ti pọpọ lọ ẹ̀wọ̀n nu àpò ó gbé ọkọ̀ sọ̀kan owó wá ń béèrè àyìn sọ́gbọ̀ èmi ni Ọlọ́run fi kalẹ̀ sí àyìn. ẹ wo bí síbẹ̀ àyè ọ̀nà ibẹ̀ náà ọ̀nà wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. tá a bá kà dáadáa ó ti súnmọ́ ọdún 5. kí ló sọ? ìwọ ń tiẹ̀ àbọ̀ abálọ̀ rẹ̀ sọ mọ̀ pé tó bá yàtọ̀ ní ìfún ilé ìwòsàn. Abísóyè, inú mi dùn wípé mo rí ẹnìkan tó fẹ́ràn mi dójú ikú nítorí ìfẹ́ mi nìkan ló ṣe tinú ayé bọ́ sínú ayé láti kéde pé ayé ò pín síbì kankan, láti kéde pé Ọlọ́run mọ̀ ju àwọn ènìyàn lọ, láti kéde pé bí Ọlọ́run bá já okùn ẹ̀mí olólùfẹ́ kan lára ìkejì kí ẹ̀mí tó wà láyé kó rò níwọ̀n torí ó yí Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ àlékọ́ ní iṣẹ́ rẹ̀. Abísóyè, èmi tún ti tẹ̀síwájú ìṣẹ̀mí ayé mi nínú agbami lọ́rọ̀ láti tẹ̀síwájú ìgbésí ayé rẹ̀ kí Ọlọ́run kó yàn fún un. ọba alápàdúpẹ́ àṣeyí òwò mọ́tòmọ́tò alágbára anani atani ajọni agbeni abẹni amúni akọni amọni ohun tún ni amọni ṣe ni àkìkìtàn àpèpètàn amọ̀mọ̀tàn alálàyé tí ó fàlàyé ara rẹ̀ yẹn nìkan tó tó ọlá rẹ̀ o tó tó ọlá rẹ̀ o tó tó ọlá rẹ̀ o. ìbára jẹ́.